wa nílé a kí yín kú ọjọ́ ìsinmi tí ò ní ṣe dáadáa lábá yín ètò yín ètò wa wákàtí àánú èyí tí ìjọ World Life Bible Church tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ sí ìkànnì tí a wà ìyẹn NTA ti ìlú Àkúrẹ́ lónìí gẹ́gẹ́ bí ìṣe wa ní ọjọ́ mẹ́jọ bí ẹ ti ṣe mọ̀ bàbá wa ti ń bẹ nílé agodo àtàwọn àti interpreter wọn bákan náà ó ní àǹfààní láti jẹ orí ọ̀fẹ́ Ọlọ́run nípasẹ̀ àánú rẹ̀ lórí pàtàkì kan tó ṣe kókó jùlọ lónìí bákan náà ìpele mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni a pín ètò tèmi sí ní àkọ́kọ́ a lọ sínú wàásù ọ̀rọ̀ Ọlọ́run lẹ́lẹ́kejì a fún wa lórí ọ̀fẹ́ láti pè wọlé ẹlẹ́kẹta wa bá wa sọ̀rọ̀ lórí pàtàkì àdúrà nínú ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀yin ènìyàn wa nílé ẹ sọ fún àwọn ènìyàn wa tó wà níta ẹ jẹ́ kí gbogbo wa kí a wọlé ká fìdílé kan kí àwa farabalẹ̀ láti bá wa jẹ ìgbádùn ètò tí ò ní bákan náà nígbà tí àkókò bá tí wọ́n máa pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ tí yóò máa hàn ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yín ìyẹn 08112833294 bàbá wa ti wà nílé agodo báyìí bàbá wa káàbọ̀ sí orí ètò lónìí. ẹ ṣeun gan Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. evangelist wa ẹ káàbọ̀ sí orí ètò. adúpẹ́sà. nípa ìkó tó wá di wípé alọ́gbẹ́ ìwàásù látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n ti jẹ́ general overseer World Life Bible Church ìyẹn bàbá wa prophet Tóyìn Olówí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká dókè lọ́ọ̀nà. Àgọ́ àjọ ìjọ World Life Bible Church fún ọdún 2017 tí àkórí tọdún yìí sì ń jẹ́ ọba ti sọ̀rọ̀. Ìpàdé ọlọ́jọ́ mẹ́ta yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 15 Jímọ̀ oṣù kejìlá ní agogo 5 yóò sì parí pẹ̀lú ìpàdé ìdúpẹ́ ní ọjọ́ 17 ọjọ́ àìkú ọdún 2017 tí a wà yìí ní àgọ́ ìjọ Ọlọ́run wa tó wà ní 2224 Yétúndé Kúforíjì Street Amúlé Ayọ̀bọ̀ ní Èkó. Ẹ ò fẹ́ ṣaláìwá ní ìpàdé yìí níbi tí Ọlọ́run yóò ti wòsàn yóò ti tú sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lè pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 08186076672 tàbí 08067070424. Ẹ wá gbọ́ nǹkan tí ọba ti sọ nípa yín. Olúwa ń retí yín o. pẹ́ fún àánú eléyìí tá a tó rí gbà ní ìrọ̀lẹ́ yìí. We thank God for the mercy we received this evening. A fẹ́ lọ nínú àkórí ẹ̀kọ́ àdúrà. We want to go on the topic of prayer. Àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára. The prayer of the righteous availeth much. Ṣùgbọ́n ká tó lọ nínú àdúrà ẹ jẹ́ ká gbàdúrà. Before we go on, let us pray. Ayérayé Ọlọ́run ìyanu. Our Heavenly Father, our Lord, A tún fẹ́ lọ nínú ẹ̀kọ́ rẹ lẹ́ẹ̀kan we want to go in your study once again. Olúwa fi ọ̀rọ̀ rẹ yé wa. Lord, make us understand. Bá wa pàdé lónìí. Meet with us today. Orúkọ rẹ kó di gbígbéga. Let your name be glorified. Ní orúkọ Jésù. In Jesus' name we are praying. A fẹ́ wo àkórí ẹ̀kọ́ tó sọ nípa àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára. We want to look at a topic that says the prayer of the righteous availeth much. Ẹ rí i pé àdúrà ó jẹ́ nǹkan pàtàkì eléyìí tá a gbọ́dọ̀ fojú rọ́ sẹ́yìn. You will see that prayer is something so important that we cannot backseat. A dẹ̀ nílò àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan lórí bá a ṣe lè gbàdúrà tọ́lọ́run tètè lè And we gbàdúrà. need some special teachings on how to pray and God answers. Torí a rí i pé àkókò yìí ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ẹ̀rọ kan wá àti nǹkan tá a máa ń fẹ́ jù òun ni àdúrà. We've discovered that at seasons like these, we Christians, what we love so much is prayer. A fẹ́ràn àdúrà ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. We so much love prayer, even more than the Word of God. Àwọn náà la fi fẹ́ wo nǹkan tí àdúrà jẹ́ ní òní. And that's the reason why I want to look at what prayer is today. Mo sì mọ̀ pé bá ṣe ń wo Ọlọ́run yóò bá wa pàdé. And I pray that as we listen, God will meet with us. Mo fẹ́ ká mọ̀ nǹkan kan ní ìrọ̀lẹ́ yìí. I want us to know something this evening. Ṣé ẹ rí àdúrà ìpele ni? You see, prayer is in stages. Tá a bá fẹ́ wo àdúrà tó bá Bíbélì lọ. If we want to look at the biblical principles of prayer, Ẹ rí i pé nǹkan kan wà tó ń pè ní relationship ní èdè òyìnbó. we see that in the language English, we have what called relationship. Àdúrà tó bá Bíbélì lọ
The prayer that goes biblically, nǹkan àkọ́kọ́ tó ṣe kókó the first important òun ni pé ọlọ́run máa ń fẹ́ báyàn ní ìbáṣepọ̀. is that God wants to have relationship with man. Ìbáṣepọ̀ ló máa ń bí àdúrà tó ń jáde pẹ̀lú agbára. Relationship gives birth to prayer that comes forth with power. ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọlọ́run mọ́ báyìí ńkọ́. But in a situation where people are no longer eager to listen to the word of God, báwo ni ìbáṣepọ̀ àti àwọn ènìyàn pẹ̀lú ọlọ́run ṣe fẹ́ lọ láìsí pé èèyàn mọ nǹkan tó wà nínú bíbélì. how will the relationship between man and God go well if we don't know what's written in the sẹ́yìn Bible? nǹkan tí ọ̀rọ̀ ọlọ́run wà fún What the word of God is all about òun ni pé ó máa ń jẹ́ ká mọ ìbáṣepọ̀ láàrin àwa àti is ọlọ́run. that it helps us to know the relationship between man and God. torí a ti mọ nǹkan tí ọlọ́run fẹ́ àti nǹkan tọ́lọ́run ò fẹ́ nínú bíbélì. Because we have known what God wants and what He does not want in the Bible. nígbà tá a bá mọ nǹkan tí ọlọ́run fẹ́ When we know what God wants àti nǹkan tí ọlọ́run ò fẹ́, and what He does not want, ìgbà náà la tó lè bẹ̀rẹ̀ sí gbé ìgbésí ayé tó máa bá wa ní tó máa ní relationship pẹ̀lú ọlọ́run. that is when we can live a life that will make us have good standing with God. but ìgbà tí a bá tẹ̀lé nǹkan tí ó yẹ ká mọ̀ nínú bíbélì bá a ṣe lè bọ́ ọlọ́run rìn tá a wá jẹ́ pàdúrà là ń sá tẹ̀lé ó lè díẹ̀. But if we don't follow what is written in the Bible, that we are just after prayer is so difficult. torí mo fẹ́ ká mọ nǹkan ní ọ̀sán yìí. I want us to do something this evening. ṣé rí pele àkọ́kọ́ The first stage ó ní ìbáṣepọ̀ láàrin ènìyàn àti is the ọlọ́run. relationship between man and his God. ìpele àkọ́kọ́ yẹn òun ló máa ń bí ẹlẹ́ẹ̀kejì. This first stage gives birth to the second stage. tó bá ń béèrè ìtumọ̀ àdúrà When we ask the meaning of prayer, ọ̀pọ̀lọpọ̀ ó sọ pé àdúrà ni pé kéèyàn máa bá ọlọ́run sọ̀rọ̀. many will say prayer means communion with God. tòótọ́ ni nǹkan tán sọ. That is true. tẹ bá béèrè lọ́wọ́ àwọn ẹlòmíì If you ask another person, wọ́n ní àdúrà ni kéèyàn máa gbọ́ láti ọ̀dọ̀ ọlọ́run. they say prayer is ability to receive or hear from God. tòótọ́ náà làwọn náà sọ. That's also correct. ṣùgbọ́n wọ́n mú nǹkan kan mọ́ tó ṣe kókó. But they have not yet added one significant point. irúgbà táwọn èèyàn béèrè ìtumọ̀ àdúrà lọ́wọ́ mi. When someone asks the meaning of prayer from me, èmi sọ fún wọn pé ìtumọ̀ àdúrà sí bẹ́ẹ̀mi ṣe rí nínú bíbélì. I said the meaning of prayer as I see it in the Bible òun ni ìbáṣepọ̀ láàrin ènìyàn àti ọlọ́run fún ọlọ́run tó ń gbọ́ àdúrà. is the relationship between man and God to the God that answers prayer. My own definition of prayer is a relationship between man and God. The relationship between man and God. Or the relationship that a man has with God that answers prayer. That is, ìbáṣepọ̀ ìbárẹ́ láàrin ènìyàn àti Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Bẹ́ẹ̀ni, nígbà tí ìbárẹ́ yẹn bá dúró dáadáa. When that relationship is standing. Tí ìbáṣepọ̀ yẹn bá dúró dáadáa. And the relationship is so firm. Ìgbà yẹn la máa wọnú àdúrà lọ. That is when we can go into prayer. Tá a máa gbàdúrà tí ó jáde pẹ̀lú iná. And we will pray and there will be an instant response from heaven. Ṣùgbọ́n ẹni tí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. But he that does not have a relationship with God. Bóyá a sọ pé ẹni tí ò tiẹ̀ tí ì dé àtúnbí rárá. Someone that is not yet born again. Kò tí ì gbọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí olùgbàlà. He has not yet received the Lord Jesus as a Savior. Ẹlẹ́ẹ̀kejì kò tí ì bẹ̀rẹ̀ sí rìn nínú ìfẹ́ Ọlọ́run. He is not yet walking in the will of God. Ṣùgbọ́n ó fẹ́ràn àdúrà láti máa gbà. But he loves to pray so much. Ẹ jọ̀ọ́ agbára kò lè tọrọ àdúrà bẹ́ẹ̀ lẹ́yìn. Please, power cannot proceed such prayers. Òun la fi ń wo ẹ̀kọ́ rí ẹ̀kọ́ àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára. That is the reason why we are considering the topic, the prayer of the righteous availeth much. Àwọn wo lolódodo? Who are the righteous? Àwọn tó ti gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà wọn. They are those that have received Christ Jesus as their Lord and Kì í ṣe Savior. pé wọ́n gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà wọn nìkan. Not just did they receive Him as their Lord and Savior, Wọ́n bẹ̀rẹ̀ sí rìn nínú ìfẹ́ Olúwa. they are walking consciously in the will of Àwọn God. yẹn là ń pè ní olódodo. These are called the righteous. Kí ni Bíbélì sọ pé irú àdúrà àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń ṣe? What does the Bible say that the prayer of such people Ẹ does? jẹ́ ká wò ó ní òní. I want us to look at it today. Ẹ jẹ́ ká wò ìwé James The book of James, chapter 5 verse 16. chapter 5, verse 16. Ká wo nǹkan tí Bíbélì ní irú àdúrà àwọn tó bá jẹ́ olódodo máa ń ṣe. Let's see what the Bible says that those that are righteous, the prayer does. Ẹ jẹ́ ká wò ó nínú Bíbélì wa. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín, Bẹ́ẹ̀ni, kí a lè mú yín lára dá. ká lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo
ṣe lé agbára púpọ̀. wọ́n ní iṣẹ́ tí àdúrà àwọn olódodo ń ṣe ó ń ṣe agbára The prayer of the righteous availeth much. wọ́n ní àdúrà àwọn olódodo ń ṣiṣẹ́ agbára. The prayer of the righteous availeth much. ṣẹ́rí nǹkan tí bíbélì sọ báyẹn. Can we see what the Bible says? wọ́n kàn sọ pé àdúrà anyhow. The Bible did not just say that any kind of prayer. wọ́n ní àdúrà àwọn olódodo máa ń ṣiṣẹ́ agbára. It said that the prayer of the righteous availeth much. in other words, kì í ṣe àwọn olódodo ni ó máa ṣiṣẹ́ fún àdúrà. That is, it is not the righteous that work for prayer. àdúrà wọn ni ó ń ṣiṣẹ́ fún wọn. It is iṣẹ́ tí àdúrà wọn sì ń ṣe ní iṣẹ́ agbára. the work that their prayer does is that of power. praise the lord. Hallelujah. ẹ jẹ́ ká kà á lọ sísàlẹ̀ wọ́n wá dárúkọ àwọn èèyàn kan nínú bíbélì tó jẹ́ pé àdúrà wọn ṣiṣẹ́ agbára. Let's further read down and see those that are prayer worked so much. Ènìyàn onírú ìwà bí àwa ní Èlíjà. wọ́n ní èèyàn bíi irú àwa náà ní Èlíjà o. Ó gbàdúrà gidigidi wọ́n ló gbàdúrà gidigidi. pé kí òjò kí ó má ṣe rọ̀. wọ́n ní kí òjò kó má ṣe rọ̀. Òjò kò sì rọ̀ sórí ilẹ̀ òjò kò sì rọ̀ sórí fún ilẹ̀. ọdún mẹ́ta òun oṣù mẹ́fà. ọlọ́run yóò ràn wá lọ́wọ́. bíbélì wa tẹ̀síwájú The Bible continues láti fi àwọn olódodo tó ti gbélé ayé sẹ́yìn tó fi hàn wá. to reveal to us the righteous that have lived in time past. wọ́n ní èèyàn bíi tiwa ní Èlíjà. That since Elijah is a like passion man like ṣùgbọ́n us. torí pé ẹni tó fi gbogbo ọkàn rẹ̀ gba ọlọ́run ni. But because he is a person that lost so much, the Lord so much, tó sì ń gbé nínú tó ń gbé gẹ́gẹ́ bó ṣe yẹ kó gbé láyé. tó ń rìn nínú ọ̀rọ̀ he ọlọ́run. lived in accordance to the will of God when he was here on earth. bíbélì wa sọ pé ó ní irú àdúrà ẹ rí àwọn iṣẹ́ agbára tó ṣe tàdúrà rẹ̀ ṣe wọ́n ló gbàdúrà kójò má rọ̀ fún ọdún mẹ́ta àtàbọ̀ òjò dẹ̀ rọ̀. The Bible says that he prayed that it should not rain for 3.5 years, and it did not rain. praise the lord. Hallelujah. irú àwọn wo lolódodo Who tó gbàdúrà are tí the àdúrà wọn ní ṣiṣẹ́ righteous agbára. that pray so much and their prayer availeth much? a fẹ́ wo nǹkan tí bíbélì pé irú àwọn èèyàn bẹ́ẹ̀. We want to look at what the Bible calls such ẹ people. jẹ́ ká wòwe sáàmù Let's look at the book of Psalm, psalm 155 Psalm 155, 18 to 19. Psalm 145, 145 18 to 19. 18 to 19. àwọn wo Olúwa náà pè lólódodo. Olúwa wa létí ọ̀dọ̀ Olúwa wa létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké ó pè létí láti gbọ́ àwọn gbogbo àwọn tó ń ké pé. létí ọ̀dọ̀ gbogbo àwọn ẹni tí ń ké pè orúkọ ní rẹ̀ òtítọ́. ní òtítọ́ ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Hallelujah. kí ni bíbélì sọ ń bẹ̀ yẹn. What is the Bible saying there? wọ́n ní etí ọlọ́run ò di sí àwọn tó bá pè é ní òtítọ́. That is, the ears of the Lord is not blocked to those that call upon him in àwọn wo righteousness. lódodo. Who are the righteous? àwọn tó ń ké pe tó jẹ́ pàdúrà wọn ó dúró lórí òtítọ́. They are those that their prayer is standing on the truth. wọn ò gbàdúrà nínú àríkèrèkè. They are not praying in falsehood. wọn ò gbàdúrà lẹ́yìn ìgbà tó ti bá tèèyàn They jẹ́. are not praying after spoiling another man's own. wọ́n ní àdúrà wọn dúró lórí òtítọ́. They say their prayer is standing on the truth. wọ́n nírú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá gbàdúrà etí ọlọ́run máa ń ṣí They sílẹ̀. say such people, when they pray, the Lord answers their prayer. àwọn wo ni olódodo tí àdúrà wọn ń ṣiṣẹ́ agbára. Who are the righteous that their prayer availeth much? ẹ jẹ́ ká wo ẹkún Jeremáyà Let's look at the book of Lamentation. ẹsẹ̀ kẹta Lamentation chapter 3, verse 25. verse 25. wọ́n tún jẹ́ ká tún rí àwọn èèyàn tá a lè pè lólódodo tó jẹ́ pé tó bá gbàdúrà irú àdúrà àwọn èèyàn bẹ́ẹ̀ ó máa ń ṣiṣẹ́ agbára. Olúwa ṣeré fún gbogbo ẹni tí ó dúró dé fún ọkàn tó dúró dé fún ọkàn tí ó ṣàfẹ́rí rẹ̀. ìyẹn ẹsẹ̀ tẹ̀síwájú ẹsẹ̀ tó tẹ̀lé. Olúwa dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́ fún ìgbàlà Olúwa. wọ́n ní olúwa dára fún àwọn tó bá dúró dé. The Lord is good unto those that wait upon him. àwọn wo ló ń dúró de olúwa. Who are those that wait unto the Lord? àwọn tó ń sin tọkàntọkàn. They are those that worship him in spirit and in nítorí truth. ṣe àwọn tó jẹ́ pé wọn ò ní súnmọ́ Ọlọ́run ṣùgbọ́n tí ìṣòro bá dé náà máa rántí pé Ọlọ́run wà níbí. Not those that don't have a cordial relationship with God but only remembers God when there's kì í problems. ṣe fún àwọn tí ì lọ ṣọ́ọ̀ṣì rárá ṣùgbọ́n tí ìṣòro bá dé àwọn ló máa ń kọ́kọ́ dé ṣọ́ọ̀ṣì. Not those that don't go to church at all but when there's crisis that's when they remember to go wọ́n to ní church. olúwa máa ń dára sí àwọn tó bá dúró dé. They say the Lord is so righteous and
faithful to those that wait upon irú him. nǹkan tí àwọn èèyàn bẹ́ẹ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá béèrè Ọlọ́run máa ń ṣe fún wọn. Whatsoever such people ask, God does it for them. torí pé wọ́n wúlò nílé Ọlọ́run. Because they are useful in the household of God. ó sì ní àwọn iṣẹ́ tó ń ṣe fún Ọlọ́run. And there are certain services they render unto irú God. àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá pe Ọlọ́run Ọlọ́run yóò gbọ́. Such people, when they call upon the Lord will answer. ṣùgbọ́n irú àwọn kìrìsìtẹ́nì wo ló wà ń ta lónìí. But what kind of Christians we have today? àwọn tí ò ṣetán láti wúlò fún Ọlọ́run ní Those that are not ready to be useful to God in any means. ṣùgbọ́n ibi tí ìsọjí bá ti fẹ́ ṣẹlẹ̀. But wherever there is revival anywhere, tádùúrà ńlá bá ti fẹ́ jáde. where there is so much prayer going on, wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ síbẹ̀ they start going to such places. Bíbélì ní Ọlọ́run máa ń gbọ́ igbe àwọn tó bá dúró dè. The Bible says that God listens to the call of those that wait upon him. àwọn wo ló lódodo tí àdúrà wọn máa ń ṣiṣẹ́ agbára. Who are the righteous that prayer availeth much? Jeremiah 29. Jeremiah chapter 29. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 13. Let's look at verse 12 ká to tún wo 13. àwọn olódodo àwọn tí Ọlọ́run pè ní olódodo nínú Bíbélì. Let's look at those that the Bible call righteous. yes. Ẹ̀yin ó sì ké pè mí, ẹ̀yin ó sì ké pè mí ẹ ó sì lọ, ẹ ó sì lọ ẹ ó sì gbàdúrà sí mi, ẹ ó gbàdúrà sí mi èmi ó sì tẹ́tí sí yín, èmi ó sì tẹ́tí sí yín. ẹ̀yin ó sì ṣàfẹ́rí mi, bẹ́ẹ̀ ni. ẹ ó sì rí mi, nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. ẹ fi gbogbo ọkàn yín wá mi. That is, when you call upon me, I will answer because you look for me with all your heart. àwọn wo ló lódodo àwọn tó ń fi gbogbo ọkàn wá Ọlọ́run. Who are the righteous? Those that seek after God with all their heart. gbogbo ọkàn wọn náà fi ń ṣàfẹ́rí Ọlọ́run. All their heart they seek and search irú the àwọn Lord. èèyàn bẹ́ẹ̀ Bíbélì ni wọ́n ké pè mí èmi yóò sì gbóhùn. The Bible says that unto such people they will call upon me and I will answer them. sẹ́ẹ̀rì mo fẹ́ fún wa ní àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan nípa àdúrà. I want to give us some teachings about prayer. ó ní nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ kádùrà wa tó lè gbà. There are certain things we must know before our prayers can be answered. kì í kàn ṣe pé kákan wọnú àdúrà lọ lásán. Not that we should just enter into prayer like that. ó láwọn ẹ̀kọ́ inú Bíbélì tó bá àdúrà. There are some biblical teachings that goes in line with prayer eléyìí tá a gbọ́dọ̀ mọ̀ kí àdúrà wa bá lè ṣiṣẹ́ that we must understand for our prayer to be effectual. ẹ rí oríṣiríṣi àdúrà tó kún ta nísìn. There are so much prayers out there today. àwọn èèyàn ń gbàdúrà tó tọ́ ṣùgbọ́n kò sí èsì ni. Many are praying truly, but there is no result. ẹlòmíín gbà tó wá tí ò rí èsì ó ti wá rò pé kò sí Ọlọ́run. Some people, because there is no result, they think there is no God. Ọlọ́run wà o. God truly exists. ó láwọn ẹ̀kọ́ tó gbọ́dọ̀ mọ̀ nínú Bíbélì. But there are some teachings you need to fully understand in the tó o bá ti Bible. mọ àwọn ẹ̀kọ́ yẹn. When you know these truths tó o bá wá wọnú àdúrà lọ. and you go into prayer, àdúrà rẹ ò lè jẹ́ olùdè kò lè sí nǹkan kan tó lè di àdúrà rẹ lọ. nothing will hinder the answers to your prayer. bí mo ṣe ń wàásù lọ As I'm continue preaching, mo rí obìnrin kan tó ń sunkún. I see a certain woman crying. mo ń rí rìpítẹ́lì mi ò fẹ́ sọ̀rọ̀ lọ́bọ̀ mo ń rí rìpítẹ́lì bí mo ṣe ń wàásù. I don't want to say anything, but I keep on seeing her as I was bí mo ṣe ń preaching. wàásù lọ mo wá rò lọ́kàn pé kí ló ń ṣẹlẹ̀. As I was preaching, I thought about it, that what is happening. Ọlọ́run ní kí n sọ fún obìnrin kan pé ó ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí. The Bible says, I will tell a woman that she is crying presently, pé kí n sọ fún un pé kó má sunkún mọ́ pé ó ti borí. that I should tell her not to cry no more, that she is victorious. ó láwọn nǹkan tó sọ fún mi ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ là ń sọ lórí tẹlifíṣàn. There are certain things I'm told, but not everything I can say on máa air. sọ ni pé wọ́n ní kó má sunkún mọ́ pé ó ti borí. But what I can say is that I am told to tell you that not to cry again, you have overcome. tira rẹ mọ́lé fún ọjọ́ méjì fún àwẹ̀ àti àdúrà. Lock up yourself for 2 days for prayer and Ọlọ́run fasting, yóò sì gbà ọ́ pátápátá. and the Lord will deliver so you bá a completely. ṣe ń wàásù lọ. As we are continuing our preaching, àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. the effectual prayer of the righteous availeth much. sórí tó o bá ti jó lódodo If truly you are righteous, agbára yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pẹ̀lú àdúrà rẹ. power will begin to work with your ní prayers. iṣẹ́ agbára làdúrà. Prayer is a tool of power. ṣùgbọ́n tí yóò bá ti tẹ̀lé àwọn ìlànà kan But if you don't follow some certain yóò principles, dàbí pé àdúrà ò ní agbára mọ́ ni. it will be as if prayer is powerless. òun náà la fẹ́ fi mú wa lọ nínú àwọn ẹ̀kọ́ àdúrà ní àkókò. And that's the reason why we want to go on teaching in prayer this season. a gbọ́dọ̀ jẹ́ olódodo We must be faithful kádùrà wa bá lè ṣiṣẹ́ agbára. for our prayer to work effectively. James chapter 5 verse 16 àti kàlẹ́ kan mo tún fẹ́ tún sọ ni.
The book of James chapter 5 verse ó 16 ní àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára. says that the prayer of the righteous availeth much. agbára sì wà nínú àdúrà. And there is power in prayer. ìwọ ló gbọ́dọ̀ jó lódodo. You are the one that must be righteous. mo ní ìgbàgbọ́ lórúkọ Jésù. I have believed that in the name of Jesus, bá a bá ṣe ń ṣèfẹ́ Ọlọ́run as we do the will of God, tá a ṣe ń tẹ̀síwájú pẹ̀lú nǹkan tọ́lọ́run ní ká ṣe. and we continue in what God wants us to do, agbára Ọlọ́run yóò máa ti àdúrà wa the lẹ́yìn. power of God will back up our prayers. àdúrà owó ọ̀kan níjẹ́ lè tá à ń gbà tí ò sí kàkà tó Our jáde. prayer shall not be like sounding cymbal. ká tó tẹ̀síwájú àkọjá sókè lọ́run. Before we continue, we want to go over there. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. God will help us. The much anticipated program of the year is here. World Life Bible Church presents a annual Zion Convention with the theme, The King Has Spoken. This annual 3-day event is expected to kick off by 5 p.m. on Friday, 15th December at the church auditorium located at 2224 Yetunde Kufuriji Street, Amule, Ayobo, Lagos, and end with a Thanksgiving service from 9 a.m. to 12 p.m. on Sunday, 17th December 2017. You don't want to miss this life-changing event, as the Lord will be wrought evident signs and wonders in the life of everyone present. For more inquiries and details, you can call the numbers 081-860-76672 or 080-2909-8205. Come hear what the King has spoken about you. We look forward to seeing you. God bless you. tọ́ ẹ̀yin ènìyàn wa nílé ẹ káàbọ̀ padà bàbá wa nínú Olúwa ẹ káàbọ̀ láti òkè lọ́hùn Olúwa yóò máa túbọ̀ sọ agbára yìí di ọ̀tun. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yìí ẹ̀yin ènìyàn wa nílé wípé àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. Bàbá wa nígbà tá a wá ń sọ̀rọ̀ nípa àdúrà olódodo àwọn wo gan ni olódodo gan? òun náà láti sọ sí nínú ìwàásù. àkọ́kọ́ ẹni tó ti fi ayé rẹ̀ sílẹ̀ fún Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà. kì í tún ṣe pé kó fàyè rẹ̀ sílẹ̀ fún Jésù àbí Ọlọ́run àti olùgbàlà nìkan, torí ọ̀pọ̀lọpọ̀ ti sọ pé àwọn ti gba Jésù ṣùgbọ́n wọn tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. nínú ìfẹ́ Ọlọ́run. so méjèèjì ló parapọ̀ tó sọ̀yàn dolódodo. ìyẹn fàyè rẹ̀ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ìbíje fún Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà rẹ̀, ó sì tẹ̀síwájú láti máa ṣe ìfẹ́ Ọlọ́run. ṣùgbọ́n bàbá wa nínú Olúwa àwọn kan máa ń sọ wípé wọn ò ṣàgbèrè, wọn ò jalè, wọn ò ṣe panṣágà, wọ́n sì ń lọ sórí òkè dórí òkè, wọ́n ṣe deliverance lójoojúmọ́, ogun ayé wọn ò ṣẹ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Hallelujah. ẹlòmíì ò ṣàgbèrè, ẹlòmíì ò ṣoríṣiríṣi bẹ́ẹ̀, èèyàn ríra rẹ̀ tán. nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé normally irú èèyàn bẹ́ẹ̀ èèyàn máa sọ pé ogun ló fà á, bóyá ogun ìdílé ìyá àbúpọ̀. mo fẹ́ sọ nǹkan kan fún wa lónìí. kí ni okun ogun? ẹ̀ṣẹ̀ ni. ẹ̀ṣẹ̀. sẹ́ẹ̀rí kógun tó lè wọnú ayé ènìyàn ó ní ẹ̀ṣẹ̀ tó ti ṣẹlẹ̀ níbìkan. okun ogun ó ní ẹ̀ṣẹ̀. níbi tí ò bá sí ẹ̀ṣẹ̀ ogun ò lágbára. ogun ò lágbára. ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ gan ló máa ń fún ogun ní agbára. ló máa ń fún ogun ní agbára tó ogun máa wá jókòó pẹ̀tẹ̀ síbẹ̀ tí ò ní dìde mọ́. tọ́ ẹ̀yin ènìyàn wa nílẹ̀ ọ̀rọ̀ lẹ ti gbọ́ báyìí wípé ẹ̀ṣẹ̀ òun ló mú kí ènìyàn máa gbàdúrà gbàfẹ́ ẹ̀ kú porogodo. èmi mọ̀ pé ìbéèrè kan ń jà ọ́ lọ́kàn nílé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwa tá àti ẹ̀wà dẹ́ṣẹ̀ rárá ńkọ́ tó sì jẹ́ pé síbẹ̀síbẹ̀ a ṣe à ń gbà á, bóyá èèyàn kan tiẹ̀ mọ àdúrà gbà ni àbí ọ̀nà wo lèèyàn lè gbà láti fi gba àdúrà. kó tó di pé bàbá wa dáhùn ìbéèrè yẹn, ẹ pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ìyẹn 08112833294 tàbí kí ẹ pè bàbá wa nínú Olúwa sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ́yìn ètò ìyẹn 08186076672. Olúwa yóò máa ràn wá lọ́wọ́. tọ́ bàbá wa nínú Olúwa a máa tàbá dé orí òkè lónìí, a rí wípé orí òkè pọ̀, àwọn èèyàn pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, obìnrin sì ló pọ̀ jù nínú wọn. ẹ jọ ṣé àwọn obìnrin nìkan ló ní ogun ni àbí àwọn nìkan ló ní ṣòro? one thing tó kàn wá ń bẹ̀, èèyàn ríra ìtàn. sẹ́ẹ̀rí èèyàn lè dúró báyìí kó ní òun ò dẹ́ṣẹ̀, òun ò ṣàgbèrè, òun ò ṣe nǹkan kan, bẹ́ẹ̀ irú ọkàn ènìyàn ń kọ́.
èrò inú kò ọkàn ṣàgbèrè èèyàn. tó tọ́ kò lọ bóbìnrin sùn ṣùgbọ́n nínú ọkàn ẹ̀ ṣé kì í bóbìnrin sùn. ẹni tí Nígbà tí ìdáríjìyàn náà ń kọ́. ẹni tí ìdáríjìyàn náà tó yẹ ò lè ríra ẹ̀ tán ogún wà tó tọ́ kò lọ lóko tó ẹ jẹ́ ká gbọ́ pé wọ́n ti ó ti rẹpẹtẹ. Praise ẹ the pè wá Lord. padà. ogún wà tó tọ́ kì í ṣe pé kò sógun ṣùgbọ́n nǹkan tí bẹ́ẹ̀lì máa kọ́ ń sọ fún wa ni pé ká kọ́ get rid ẹ̀ṣẹ̀ tó wà ní ayé wa ìgbà yẹn ni ọlọ́run fúnra ẹ̀ máa tó dìde láti bá wa jagun kò sẹ́ni tó lè dógun ajé ẹ̀jẹ̀ ọlọ́run ló lè bá wa jà ṣùgbọ́n ọlọ́run àkọ́kọ́ fẹ́ jẹ́ ká fi àwọn nǹkan kan sílẹ̀ kóun tó dìde lórí ogun kó tó ń tó jà wá. dìde lórí ogun láti gbà wá. tọ́ ẹ̀yin ènìyàn wa nílé mi lóore pé ẹ fi etí bá ọ̀rọ̀ àlàyé yìí lọ wípé gbogbo ìgbà tá à ń gbàdúrà tá ò rẹ́sì ẹ̀ṣẹ̀ gan fún ara ẹ̀ ó máa ń fà á nínú ayé wa ẹ̀mú gba aládùúrà wípé ọlọ́run aláàánú á fi àánú gba gbogbo wa pátápátá tó bàbá wa kó tó wá di wípé a lọ ẹ̀yin ènìyàn wa tẹ́ bá ní àǹfààní láti pè wá wọlé sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ó wà ní wájú ẹ̀rọ amóhùnmáwòrán yín ẹ̀lọ́ ẹ̀kú ọ̀lẹ́ o èyí ó ti rebete a ò ní àkókò púpọ̀ lónìí torí wípé ó ṣe pàtàkì gidigidi àdúrà nínú ayé ènìyàn ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àdúrà ní ọ̀pá kírísítẹ́nì ẹni tí ò bá ti gbàdúrà ó ti dòkú torí àdúrà la fi ń bá ọlọ́run sọ̀rọ̀ bàbá wa mọ owó lẹ wá ní fún àwọn ènìyàn nílé nípa àdúrà. àmọ̀ràn tí mo ní fáwọn èèyàn nílé nípa àdúrà ó ní pé ní àkókò yìí ogun làwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí jù wọn sọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀ mọ́ a bá lọ sọ́dọ̀ àwọn wòlíì nísìn ogun náà máa rí wọn ò ní rí ẹ̀ṣẹ̀ kankan nínú ayé wa kò dẹ̀ rí bẹ́ẹ̀ nínú bíbélì èèyàn gbọ́dọ̀ rí ẹ̀ṣẹ̀ kí ó dẹ̀ rí ogun kì í ṣe pé ojoojúmọ́ ogun kán má rí ẹ̀ṣẹ̀ ẹni tó sì ń ṣàgbèrè lọ́wọ́ èèyàn ò rí èèyàn sọ pé ogun kan ló ń jà á àgbèrè tó ń ṣe ṣé kì í ṣogun ẹni tó ń purọ́ lójú méjèèjì tó déwájú wòlíì tán lógun ló ń jà á ó yẹ kán rírọ́ tó ń pa náà bẹ́ẹ̀ ni torí àwọn ẹ̀ṣẹ̀ yẹn náà ló máa ń dá ogun dúró nínú ayé wa tí ìjẹ́ kó tètè ṣẹ́ so Ọlọ́run á ràn wá lọ́wọ́. tọ́ ẹ̀yin ènìyàn wa nílé ọ̀rọ̀ lẹ ti gbọ́ lónìí látẹnu bàbá wa ìránṣẹ́ Ọlọ́run àti wòlíì ẹ̀yẹn wòlíì àtàjìnrere Tóyìn Olúwíbẹ̀ tí wọ́n jẹ́ General Overseer World Life Bible Church àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ lónìí wípé ẹ jẹ́ kí a yẹ ara wa wò tí a bá ń gbàdúrà tó dàbí pé àdúrà wa ò gbà ẹ jẹ́ kí a wo ìpìlẹ̀ níbi tí àti ṣe àṣìṣe yẹn ẹ̀ṣẹ̀ wa Olúwa yóò ràn wá lọ́wọ́ tó bá bá kó tó di pé a lọ ẹ jẹ́ ẹ bá a gbàdúrà fún àwọn ènìyàn wa. ayérayé Ọlọ́run ìyanu ọba tó pọ̀ nípa àti agbára a ti wo ẹ̀kọ́ lórí àdúrà lónìí orí ọ̀fẹ́ láti lè tẹ̀lé ẹ̀kọ́ yìí Olúwa gbé wọ̀ wá. àmín. ní ọ̀nà wa mo gbàdúrà ká lọ ṣe rere. àmín. gbogbo ọ̀nà tó ti dí ó yá ọ̀nà náà kó máa là padà. àmín. ìyanu kó ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà. àmín. adúpẹ́ torí pé ti gbọ́ àdúrà. o ṣé o Jésù. ní orúkọ Jésù ni a gbàdúrà. àmín. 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 àmín lórúkọ Jésù. ẹ kó pọ̀ kó gùn ṣókí báyìí náà ni ó tún di ní ọjọ́ mẹ́jọ láṣẹ Èdùmàrè orúkọ tèmi náà ni Solomoni ránṣẹ́wé ire o.